A kì í jayé ọlọ́ba káṣọ ara. Ìjó nítumọ̀ kan sí ọ bí? Kò nítumọ̀ sí ọ àbí? Kò burú, ṣùgbọ́n gbọ́ o, ìwọ̀ntúnwọ̀nsì ló láyé o. Ẹni bá ṣe bẹ́ẹ̀ tó ṣàṣejù, ó di dandan kó ṣàṣetẹ́ o. Bá a bá mumi lámujù, ó lè fàyọnu. Bá a sì jẹun lájẹjù, ó lè mú làásìgbò dání. Fúndìí èyí, ìwọ̀ntúnwọ̀nsì ló láyé o. Gbé e yẹ̀wò tó o bá ráyè. Adéwálé lórúkọ mi o. Àyànbọ̀dé sì lórúkọ bàbá tó bí n lọ́mọ. Ire o.